Rọ̀díyà ó mọ̀mọ́ kú ọdún. Àbíkẹ́ kì í ṣe bí wọ́n ní mò ń pè ọmọ kan bí ẹgbàágbèje olóríire ọmọ ni. Òkú ọdún òkú ọdún mo ló sì fúyè dún. Òkú àṣeyẹ ni òkú ayẹyẹ orí kádùn Àbíkẹ́ òkí mo ló ṣọdún èyí ó ṣe tẹ̀mí sí lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Mo ló gbó bí olúgbógbó tí ń gbó wàá gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Ikú òjijì ò ní pa ọ́, ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ipẹ́ lọ́lọ́lọ́hùn ọba. Ìwọ ò ní kú fọ́tayọ, ìwọ ò ní báwọn fọjọ́ lọ́jọ́ lọ, ìwọ ò ní báwọn kú ní rèwerèwe. Àjíǹde ara yóò mọ̀ jẹ́, ara rẹ yóò sì mọ́ lé ní lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Àbíkẹ́ ọ̀kí àrídùnnú àkànní akéwì àgbáyé. Mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ. Ọmọ lálọ́mí dákun mọ́ dágọ́jọgọ́jọ ní ọdún ẹ̀ lóde. Ìwọ ò ní ilẹ̀ ó mọ̀ ga ni, àrídùnnú rẹ̀ ò wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ọlọ́run ọba mi ò ní mọ̀ ọ́, ọlọ́run ọba mi ò ní tẹ́ ọ. Èèlà aláwòrán bí ọba mi ò kú ní padà lẹ́yìn rẹ̀. O ò ní ṣọ́kú máwọn òbí rẹ̀ lójú. Ayé rẹ̀ ò wá nítorí kodò bí ẹ̀rọ afàmì. Àsìkò rẹ̀ ti ń wá, ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Láṣẹ Elédùmarè ọba ẹ̀wà mọ́ bí ọjọ́ àmọ́ bí ọjọ́ arẹwà lóbìnrin. Ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí egbin ni mò ń pè Àbíkẹ́ kì í ṣàlọ́mọ́ dára ó dẹjọ́ àmọ́lẹ́wà arẹwà obìnrin ni. Abẹ́yín funfun ní gbogbo ẹnu, ẹlẹ́yinjú ẹgẹ́ ẹlẹ́sẹ̀ oge. Àpọ́n bẹ́pọ̀ rẹ̀ àwòtún obìnrin ni. Ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí egbin ni mò ń pè Èmi ò máa rọ́mọ lálọ́mí tó bu ẹwà rí. Gbogbo wọn ni wọ́n ń fojoojúmọ́ dára bí egbin ni. Rọ̀díyà àbíwọ́ kọ́ ni mo ṣe ọmọ nífa. Àbíkẹ́ ọ̀kí n ò kúkú lè ṣe ọmọ òjẹ́ rẹ̀. Àbẹ̀wà tútù bí àdàbàṣá ni mò ń pè ọmọ dára tán, ọmọ dára ó tún ní wá. Ẹwà rẹ̀ ò ní ṣá, bẹ́ẹ̀ ni ẹwà rẹ̀ ò ní tí. Rọ̀díyà Àbíkẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni, ìfọ̀kànbalẹ̀ mi ni. Kò ní rẹ̀ ọ́, ikú òjijì ò ní pa ọ́ fún mi. Àwọn oníṣe ọ́ oníṣìṣe lọ́lọ́lọ́hùn ọba. Ìlọ́wọ́ délé àwọn bàbá rẹ̀. Rọ̀díyà dákun jẹ́ ń bá ọ̀rẹ́lẹ̀ Àbíkẹ́ òkè dákun jẹ́ ń bá ọ dénú gádé ní àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mébí wọ́n lọ́mọ ìyẹ̀rú ọ̀kí ọlọ́fà mọ̀jọ. Ọmọ mi lọ́lá, ọmọ lálọ́mí, ọmọ abísùjó kọ́. Ọmọ ìjà kan ìjà kan, ìjà kan ìjà kan. Èyí ẹ̀mí jà lọ́fà níjẹ́ ọjọ́ sí. Wọ́n ló ṣojú ta ni, wọ́n ló ṣojú ebè. Ó ti ṣojú pòrò nínú òkú. Ìlà tó ṣojú ẹ̀ ń yọ sí kó. Ìkan tó ṣojú ẹ̀ wẹ̀wẹ̀ jẹ́. Ìbá ṣojú olóko ìbàlà wọn. Mébí wọ́n lọ́mọ pín ire láàrin. Ọmọ ìkan ò gbọ́dọ̀ ju kan. Bí kan bá ju kan lọ nílé àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Ogun ní ń dálẹ̀ nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Akẹ́bàjẹ́hùn ló gbọ́mọ lọ́fà mọ̀jọ jẹ́. Tẹ́rù fi mọ̀ lákájọ́ mọ́ lọ. Ìyẹ̀wò kí ọmọ bó kẹ́mi gẹ̀gẹ̀. Máa dégbé ìjì ọkọ. Ọmọ mo kẹ́ ọ̀gẹ̀gẹ̀. Máa dégbé ìjì àlè. Ìyẹ̀rú ọ̀kí ìjàkadì lóró tọ̀fà. Máa bí lọ́fà ó máa bí lọ́fà ó. Èmi mú l'Àbíkẹ́ ọmọ lọ́fà náà. Ọmọ lọ́fà náà, ọmọ lọ́fà náà. Ọlálọ́mí ìrèsé ọmọ lọ́fà náà. Ǹjẹ́ tán bá ní ìta ní nkọ́rí wíkí ọlá tẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habíbọ́lá ìtara ìfẹ́. Àkànní akéwì àgbáyé lórúkọ tèmi.